Iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, à á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin lẹ́kan. Bí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá nìyé kan. Báyé bá fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́ wọn á tún fẹ́ ọ lọ́la. Àbí kò wà nípò àtàtà, ayé á yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o di ẹni tí ń rágó, kó o rí bí ayé ti ń yín mú sí ọ. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá. Múra kí o kà á dáradára. Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra síṣẹ́, ọjọ́ ń lọ.